Mi bi sase stores no mumu wo lane ben so. Ya wo soro. Ya wo soro. E di na moton. E di ton ko na ni ma. E di bi ya wo di wo ton. I see. E ti wo ko da ya na wo ko fie nra no. Eh wo ba no pe ya to shop nim sa na. Ya to mo ma kwa je bi ya ba. Na mo bo pimpanfo ni o mu akasa. Wo mo kwa mo ma. Wọ́n mọ̀ ẹ̀jùmá. Dẹ́bí. Ọmọ máa. Adé. Ha! Lọ́mú yẹ ẹ̀ ń di àyè lọ́gbù. Ṣé yẹ kásẹ̀ yẹ ẹ̀sìn ẹ̀dùn ẹ̀sẹ̀ ẹ̀nùmọ̀ abọ́ apá nà ọ̀sùn wọ̀nyí. Wọ́n mọ̀ máa nà mọ̀ ẹ̀tìmí ẹ̀bí ẹ̀mú stọ̀ọ̀ nù. Dẹ́bí. Yẹ kásẹ̀ ẹ̀mú Mama ko kai le ba kai. Omo do. Mate na mami mi sa we. Eye mo amwo soro ho ne nko a. Ana ase ofo. A do soro. Soro ho. Eti mo boni pa ni ne sense ye ji mu si kana mo mo tia. Ye se ya pro politika ye tia. Ye tia. Ye tia. Ba ko aso ye ne. Ti be je mi to mo ba ti me ja. Why? A wo se ko ko ro. Okay. We are told, say, you know, over by near the master padlock, a better shop on him. What the kind of wound to ya? Come on, mommy, tell